It's another day, it's another opportunity to be here with you. I am so glad to be here, and I'm sure you're happy to receive me as well. I am Abiola Adibayo. You can call me Dr. B. I feel we underrate the gift of life, the gift of good health. Yes, I know you have a lot going on. I know things are not so good at the moment, but you are alive. You are hale and hearty. What if we have to pay for our breath? What if? Let's just thank God. I know that things will be fine. I'm just encouraging you. Don't give up. Don't lose hope. It's just a matter of time. You will get there. Okay, I welcome you to this beautiful episode of Talk to Be. It's Talk to Be, baby. Gay, gay. Yes, it's another time to hear people's story. It's another time to learn. Today is going to be okay. I don't want to say it's going to be another day to cry with a stranger. One of the reasons we're here is to put a smile on someone's face, is to see people happy, is to help some people in distress. We have been doing it before now. We're going to do it again by the grace of God. But please note that all views and opinions expressed on this show are solely that of my guest, not of me, neither are they of Talk to Be. I'll introduce my guest. She's got a lot to say, but I hope you learn something from it. I'll be right back. Talk to Be. Share your experience. Thank you for staying tuned to the show. In case you're just joining us, it's Talk to Be. It's another time. It's another episode entirely. And then I have a beautiful woman in the studio with me. She's a music artist. She's a prophetess. She's a woman in distress. And at this point, I don't want to say it's another time to cry, but it's another time to be empathic for whatever position that we are, regardless. God knows about it. She will be needing us, but she's going to tell her story herself. Okay? So just join me as I welcome my guest. How are you, ma? Ṣàlàáfíà lẹ wà? Àlàáfíà ni. Ṣé dáadáa ni? A dúpẹ́ ma. Ẹ pẹ̀lẹ́. Yes ma. Ẹ káàbọ̀. Thank you ma. Kí lorúkọ yín? Níbo lẹ ti wá? Irú iṣẹ́ wo lẹ ń ṣe? Orúkọ mi ni Ẹ̀rí Olúwatósìn Òkèdàìró. Iṣẹ́ Olúwa ni mo ń ṣe, mo dẹ̀ máa ń kọrin. Ẹ máa ń kọrin. Níbo lẹ ti wá? Ìlú Àkúrẹ́ ni àwa ń gbé. Okay. But a ní branch sí Èkó. Okay. So Èkó la ti wá síbí. Lẹ ti wá síbí báyìí. Bẹ́ẹ̀. Ó dáa. Ọmọ Olúwo gangan ni, ṣé ọmọ Àkúrẹ́ ni yín ni àbí ọmọ Olúwo ni yín? Ọmọ Abẹ́òkúta ni mi. Oh, okay, ẹ jẹ́ ọmọ Abẹ́òkúta. Okay, ọmọ Abẹ́òkúta ni yín. Bẹ́ẹ̀ ni. Ó dáa. Ẹ máa tó bí ọmọ ọdún mélòó? Àádọ́ta 50. 50 years old. Yeah. Hey, look 50. Oh, you're so beautiful. Thank you. Okay. Báwo lẹ ṣe dàgbà? Wọ́n ń pè ibì kan ní Odò Pákó. Odò Pákó. Ní ọ̀nà Ògùn State. Okay. Wọ́n lè ti wá fún lórúkọ mi báyìí. Okay. Àwọn ọ̀nà yẹn lead sí Ọ̀tà.
Mo lọ iléèwé Anglican Grammar School. Okay. Níbẹ̀ nìkan náà ni mo ti ka gbogbo ìwé tí mo kà níwọ̀nba. Odò pákó yẹn ni mo dàgbà sí. Okay. A lè gba mọ́ṣáláṣí wọlé síbẹ̀. Gbogbo ibi tí mo dárúkọ ó so mọ́ Ọ̀tà. Beside Ọ̀tà yẹn. Okay. Mo ṣe dàgbà nìyẹn, ibi tí mo dàgbà sí nìyẹn. Okay. Ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa? Ó ti pẹ́ o. Àtọmọdún 5 ni mo ti ń kọrin káàkiri. Ó dé àwọn àsìkò kan mo ṣiṣẹ́ àwọn alájùtà, àwọn tó máa ń jó fáwọn olórin gbà kan. Àwọn tó máa ń wò bí sèré dáadáa. Ẹ̀yin ṣòbẹ̀ sèré. Irọ́ mo ṣàpèjúwe àwọn iṣẹ́ tí mo ti ṣe. So nínú ìrìn àjò yẹn àwọn ìlọkulọ̀ tí wọ́n fi lọ̀ mí pọ̀. So mi ò wá ṣe mọ́. Èwo lẹ máa ń ṣe gangan gbà yẹn? Ṣe máa ń jó fáwọn olórin? Mo máa ń kọrin tèmi. Okay. Mo dẹ̀ máa tún jó. Okay. Bí alájùtà. Ó yá mọ̀ ń gbọ́ ẹ ní pé àwọn ìlọkulọ̀. So òun ló jẹ́ kí n sún sẹ́yìn pé mi ì fẹ́ torí mo fẹ́ para mi mọ́. Ṣé mọ̀ téèyàn bá mọ orúlé tó ti jáde irú ogun tó wà ń bẹ́ẹ̀ ó yẹ kí èèyàn tún èrò rò. Bí òwe Yorùbá ẹ má bínú ẹ̀yin àgbà tó ṣe bí òwe tí wọ́n bá bíyàn nínú ilé kan ó yẹ kéèyàn tún ra ẹbí. So mo sún sẹ́yìn kúrò nínú iṣẹ́ mo wá lọ kọ́ṣẹ́ ọwọ́. Bí a ṣe ń dá iná catering service. So mo kọ́ bá ṣe ń ránṣọ. Iṣẹ́ tí mo kọ́ pọ̀ gbọ́dọ̀ fún mi láǹfààní láti fi kankan jẹun nínú. Ẹ̀kọ́ catering. Bẹ́ẹ̀. Ẹ̀kọ́ bá ṣe ń ránṣọ. Bẹ́ẹ̀. Èwo lẹ tún kọ́? Àwọn tó máa ń tẹ kọ̀ǹpútà ń gbà yẹn. Typing and shorthand. Wọ́n gbogbo ẹ̀. Fi àárí kan fi ṣe kan. Bọ́ iṣẹ́ catering yẹn Ọlọ́run ṣàánú mi díẹ̀ ń bẹ̀ torí ilé bàbá mi ni mo ṣe little space tèmi sí. Tí mo ti ń tajà. Ibẹ̀ ni ẹni tó jẹ́ ọkọ mi ti padà rí mi. Bí ọdún wo ni? 2007. Ni wọ́n pàdé yín àbí lẹ marry? Irọ́. A marry in 2008. 2009. Okay. Ní December 12. December 12. Yeah. So ibẹ̀ láti pàdé. Bẹ́ẹ̀ni. Ọdún yẹn náà la dẹ̀ marry. Okay. Ọdún tẹ́ pàdé yẹn lẹ marry? Bẹ́ẹ̀ni. Okay. Ní 2000 and kílẹ̀ pé? A pàdé ní 2007. Ẹ mọ̀ iná ò tí wọ̀. Èmi sì fẹ́ ṣiṣẹ́. Mo dẹ̀ fẹ́ ṣoge. Mo fẹ́ so gbà tó yá wọ́n lọ bóyá kò ń ṣòwò. Ẹ mọ̀ àwọn ìgbà yẹn dẹ̀ rí akọ́pọ̀. Ẹ fáìn jù kẹ́ má ṣàkọlọ. Mi ì dẹ̀ fáìn náà mọ́. Ọlọ́run dẹ̀ fáìn náà. Torí pé mo ní determination pé mo fẹ́ para mi mọ́ mi kàn fẹ́ rìn sá torí àwọn scenario tí mo rí láàárín àwọn òbí mi. Ẹ mọ̀ àwọn nǹkan tí kò ṣeé sọ ní gbangba. So ó mú mi dá dúró pé I don't want to walk the way they. I want to stay on my own. So láti ìgbà yẹn náà ládẹ̀ tí ń kópa. Ọlọ́run dẹ̀ jẹ́ olóòótọ́ sí ìgbéyàwó mi. Ọlọ́run bá mi wá máa yẹn. Tuntun bá jẹ́ nípa togun lé wa. Irú wa yóò lè lọ́kọ láíláí. Bẹ́ẹ̀ni. But God is faithful. He is forever faithful. Yeah. Ṣé ìránṣẹ́ Ọlọ́run làwọn náà? Bẹ́ẹ̀ni. Iṣẹ́ Olúwa náà ṣe. Bọ̀kọ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa. Interior decorator ni wọ́n ká tún ààfin ṣe. Ká ṣe irú ìjókòó tí mo jókòó sí
oh my God, ká dá gbogbo àwọn àrà báyìí kò sára tí wọ́n lè fi igi gbẹ́. So ẹnu iṣẹ́ ọwọ́ wọn ni mo bá wọn. Iṣẹ́ ọwọ́ yẹn náà ṣe ká tó ríra. Wọ́n dẹ̀ ṣe títí tọ́lọ́run fi sọ pé ó yá stop working. Ọlọ́run ní kẹ́yìn méjèèjì má ṣiṣẹ́ rárá. Ká má ṣiṣẹ́ rárá. Àtọ́. Tí tó máa ń dùn mí. I don't want to wait for anybody's tithe. Tí màá máa dúró dé ìdá mẹ́wàá àwọn ọjọ́. But I still look for something petty things to do. Mo jẹ́ ẹni tó jẹ́ pé mi ò ń fẹ́ dúró de èèyàn. Àwọn obìnrin kan á jẹ́ pé wọ́n even ọkọ lé wọn fẹ́ dúró de wọn pé you have to do this for me or mo fẹ́ ra nǹkan màá ṣe máa dádì wa no. At least olùrànlọ́wọ́ la jọ jẹ́ fúnra wa. Ó máa níbi kan táwọn náà ti máa dúró tì mí. Bọ̀ kò wá jẹ́ pé màá wá gbé gbogbo ẹrù ayé mi lé wọn lórí pé nítorí pé wọ́n ti fẹ́ mi wọ́n ti jọ́kọ mi o òun ló máa carry gbogbo responsibility. No. Ìdí tí àwọn marriages mi ò fi last. You can't carry all the responsibilities. No. Àwọn ibì kan àtẹ́mi náà ti máa ṣe gẹ́gẹ́ bí akọni because obìnrin ni mí mo gbọ́dọ̀ jẹ́ example fóbìnrin mi. So, and the Lord is faithful. He's a good man. Yes. That man is a good man. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó yọ̀ǹda fún mi. Nínú ìrìn àjò ìgbéyàwó yẹn, ilé bàbá mi ni ọkọ mi ti rí mi. Àwọn wá ṣe iṣẹ́ ní àyíká wa lọ́dún yẹn náà ni. So ọmọọṣẹ́ wọn kan ló wá. Ó wá dàbí alárinà láàrin wa. Òun ti rúbìnrin kan tó ń dáná o. Wọ́n ń ṣe oúnjẹ gan-an. Kí la dẹ̀ ń sè ń gbà yẹn náà, oúnjẹ pẹ́pẹ́pẹ́ bíi Indomie àtẹyin, ká ṣe iṣu. Láàárọ̀ táwọn èèyàn bá ń lọ bí iṣẹ́, anything bíi kókó, àkàrà, wọ́n máa gbé lọ, wọ́n á rà lọ́dọ̀ mi. Tó bá ń bọ̀ lọ́sàn-án wọn ti máa bá ráìsì nílẹ̀. Wọ́n á dẹ̀ tún bọ̀ lálẹ́ àwọn tó máa jẹ Indomie á jẹ. So and I love working then. So nínú ẹ̀ lọ́lọ́run ti gbé wọn wá. A sọ̀rọ̀ bí ọlọ́rọ̀ but mi ò like wọn just because he's tall. I don't like him. You know. Like ọkùnrin tó tọ́. I just don't know. First time tí máa gbọ́ yẹn nìyẹn. Kí ló dé ṣe torí pé fíò pé ga púpọ̀ tó wọn àbí wáyé. Bọ́kọ̀ ṣe ga bí a ṣe kọ̀ rí one time yẹn kò ga ara nù. Ìkẹjà rẹ mo ní tẹ tó kóbìnrin kàn ní tèsí pé irú èèyàn báyìí mo fẹ́ but rírò ní ti èèyàn nǹkan tọ́lọ́run plan fẹ́ dá ó yàtọ̀ sí tó ń rò so Ọlọ́run dẹ̀ gbà fún wa wọ́n ṣẹ̀tọ́ lórí mi adẹ̀jọ́ ń gbé ní wọ́n ń pè bìkan ní ọba wọlẹ̀ ibẹ̀ là ń gbé ibẹ̀ là kọ́kọ́ ṣe ìgbéyàwó sí tá à ń gbé bẹ̀ for a long time ojú rí tó my marriage in the beginning is bitter ó korò kò sí adùn kankan bẹ̀ why because táìmù yẹn ni gbogbo ẹ lọ ẹni tó ti ní tẹ́lẹ̀ tí ò ní mọ́. You get to stop that. ẹlẹ́sìn òsì méjì ló fẹ́. She's bad. She's this. She's not the type of person you are supposed to marry, you know. But that man, we always say, kò sí èèyàn kankan tó fẹ́ fún mi o, ìwọ nìkan náà ni. Okay o. Wọ́n dẹ̀ jókòó tọrọ yẹn, you know. Gbà tó yá, agbéra. Òun ló wá jáde pé ká kúrò ní ìlú Èkó lọ sí ìlú Àkúrẹ́ tó gbé wa dé ìlú Èkó nìyẹn ṣùgbọ́n kí a tó kúrò lÉkòó mo lóyún àkọ́kọ́ lọ́dún kan mo lóyún ìbejì nínú iṣẹ́ ìránṣẹ́ kí n tó fẹ́ ọkọ mi rárá mo ti ń ṣiṣẹ́ Olúwa mo ti ń kọrin nínú ìrìn àjò orin ni mo lù sí oyún yẹn so láti 2010 yẹn mi lóyún mi rárá. Láti 2010.
mi lóyún mi títí ọdún tó kọjá kóyún mi tó dúró. 14 years. Mi lóyún mi. A ti rò wípé oyún ti dé pé kí gbogbo ẹ̀ máa rú sí. Ẹ má bínú. Yes, ma. Ní 14 years yẹn, kí ni àti kí làwọn nǹkan tẹ́ wá ṣe? Mi ṣe nǹkan kan o. Nǹkan ẹyọ kan tá a máa ń ṣe ni pé we go for medical. A máa ń lọ sí hospital láti béèrè kí ló ṣẹlẹ̀. Wọ́n á ní kò sí nǹkan kan. Wọ́n á dẹ̀ ti ní kò sí nǹkan kan. Àwa máa wọnú àdúrà ní tiwa. Ìjẹ́ a máa gbàdúrà ìyanu á ṣẹlẹ̀. Ó dé stage kan wọ́n ń oríṣiríṣi àgbo wá fún mi. Bọ̀ ṣé mo pé nǹkan téèyàn ò bá ní bìlífù nínú ẹ̀ ó lè má work fún yàn gbà mí. Torí Ọlọ́run ò kì í ṣèké. Kò sírú àgbo tí mi mú. Kódà mo order àgbo ní online níbi ọdún 4 sẹ́yìn. Kò ṣiṣẹ́ fún mi. Kò ṣiṣẹ́. Then I stopped. Nígbà tí ẹ wá yá, kò rí fún mi bí obìnrin mọ́. Everything has dried. Èmi wá máa sáré pé kí n máa wá nǹkan tí máa fi pé kí n tiẹ̀ kí kò tiẹ̀ wá kò wá. Dájú wa ni má lo nǹkan kan wá okay. Nínú iṣẹ́ ìránṣẹ́ nígbà tí Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ láti ní church. Ìgbà yẹn ni double barrel ogun bẹ̀rẹ̀. Ṣé mọ̀ ẹni tó ń gbàdúrà fáwọn èèyàn tó ń lóyún. Ẹni tó ń gbàdúrà fáwọn èèyàn tó ń bímọ tó ń gbọ́mọ wá ṣọpẹ́ tó máa ṣèkómọ tá a gbé ọmọ jó ṣe. Where is our child? Kí ló ṣe? Get to a stage ọmọ kan wà lọ́dọ̀ mi lọ́dún yẹn. Mi ò mọ meeting tọ́jọ́ ṣe o. Wọ́n mọ̀ pé mo máa gbọ́rọ̀ yẹn. Wọ́n wá ní mọ́mì ti lo nǹkan ọmọ wọn ti fi ṣògùn owó. Mo wọ̀ tún mo wọ̀ pé owó yẹn dà. Irú alákàntì mi lóun mọ́ máa jẹ àdáràn. Ẹ mọ̀ ó dùn mí owó lóhùn. Ṣé wàá dé wọn wò mí nìyẹn? Ṣé mi wá nílò ọmọ ni? A parí ìṣòro lálẹ́ ọjọ́ kan. Mo lọ sí bathroom wa lọ tọ̀. 2 of our women in the church, àwọn náà wà ẹ mọ̀ obìnrin ò lè má rojọ́. Ìran obìnrin ló máa ń sọ̀rọ̀. So wọ́n wà ńbẹ̀ níbi tán ti ń tọ̀ ní tọ́lẹ̀tì títí wọn. Wọ́n mọ̀ pé mo ti wọlé sọ́dọ̀ tèmi. One of them now said, òun má jẹ́ kí mọ́mì máa gbọ́ ọmọ ẹ̀ o. Òun má jẹ́ kó máa gbọ́ ọmọ ẹ̀ jàre. Yóò rí pé kò sọmọ lọ́wọ́ wọn ni. Owó kò jẹ́ má jẹ́ kán wọ́n máa wọ́ ọmọ ẹ̀ mọ́ra ní o bó ṣe máa ń ṣe wọ́n máa fẹ́ fọmọ ẹ̀ ṣọmọ ní o. Èèyàn oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí gbọ́ tínú máa bàjẹ́ tó máa kan tó máa ní maggot nínú. You get to say somebody said to my husband kó ti lo nǹkan ọmọkùnrin ẹ̀. Kí ló wá fi ṣe? Wọ́n ló fi ṣoògùn òkìkí wá dà. Where are these people seeing all they are saying? Torí ẹ̀ nígbà tó lọ́n fún mi ní ọmọ yẹn gbogbo àwọn ìrírí mi ni mo sọ jáde. Àwọn nǹkan tí mo ti rí àwọn nǹkan tí mo ti bá pàdé mo fi kọ episode sórí timeline wa. Àwọn nǹkan tí mo rí rèé o ìwọ má lùzò ṣùgbọ́n Ọlọ́run fi ẹnìkan jíǹkí mi. Tí n bá ti ń ronú òun lọ̀rẹ́ mi. If you permit me to mention her name. Please do. And that is Olúbùkọ́lá Akínadé Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù. Aunty Bukky. Oh my God. Ẹ mọ̀ para yín. Ọlọ́run sọ fún mi pé òun ò ní dé. Ṣé fẹ́ ṣe ra yín léṣe ni? I said, time is going. Ọjọ́ ti lọ. Ewu ọjọ́ orí mi. Àwọn èèyàn ti ń bú mi. Àwọn tí mo kó jọ ó ní ọdún kan tá a kó àwọn tó ń ju Olúwa fọmọ jọ. Tá a ń ṣe pé everybody get wọ́n lóyún wọ́n bímọ lójú mi. Aṣọmọ lórúkọ. Ó wá ní nímì kan tá a ṣe last. The family of that parent wọ́n wá sọ̀rọ̀ kan.
ẹ mọ̀ bí kọ́lọ̀ ń ṣèyanu kan tán kéèyàn dá orí padà sọ́dọ̀ Ọlọ́run ṣùgbọ́n kí àwọn tó yẹ kó dá orí padà bíyá nítorí pé wọ́n ti rí àléébù kan lára ẹni tọ́lọ́run lò fún wọn wọ́n wá ọ̀nà láti fi ṣẹ̀sín ojú mi rí nǹkan bọ́ ṣàṣìṣe ní mi isla bí ẹ ń pa fọ́ọ̀sì wọn gan pé ó dá ẹgbọ́n ọmọ yín wá ká ṣe ní mi ìgbà tán ṣàṣe tán mọ́mì rẹ̀ ní láti gba ọmọ lọ́wọ́ rẹ̀ ṣé ò ní lọ gbé fún wúmà yẹn gbé fún jẹ́ ó gbé kó má bàa sọ lẹ́nu èèyàn máa ń pe wèrè lọ́kọ ìyàwó ni nínú church kì í ṣe outside inú church gangan that year I was ó rẹ̀ mí tán mi mọ orúkọ tí mo lè ó rẹ̀ mí tán pé Ọlọ́run ó dáa get to a stage mo round up mo fi wọ́n sílẹ̀ dádì máa take over mo kọ̀ wọlé I talked mọ̀ bí kéèyàn máa rọ́lọ́run lójúkojú kì í ṣe pé mo rí mo mọ̀ pé àwọn áńgẹ́lì rẹ̀ wà pẹ̀lú mi lúwa who's all this kí ni mo ṣe kò séèyàn kankan tó yàgàn nínú ilé ọkọ mi kò séèyàn tó yàgàn nínú ilé wa kò séèyàn tó dúró tó lè kó tó bímọ kí ni mo wá ṣe what's going on kí ló ṣẹlẹ̀ ó dáa wo tó bá fẹ́ fún mi lọ́wọ́ kó o fún mi lọ́mọ tó bá ní fún mi lọ́mọ ọ̀dọ́mọ ẹ mú jàre that word is big I say so many things olúwa tó bá fẹ́ fún mi lọ́mọ kó o fún mi tó bá ní fún mi I'm not interested ṣáà fún mi lóore ọ̀fẹ́ kí n lè ṣiṣẹ́ tó rán mi fún mi lóore ọ̀fẹ́ so that mi ò ní derail torí when we talk of ìránṣẹ́ Ọlọ́run àwọn kan ti balẹ̀ jẹ́ wọn jẹ́ káwọn tó lóòótọ́ gan kó ráyé gbé mọ́ wọn jẹ́ kán lẹ́nu bí kán gbé wọn sí kọ́nà níta ló mele ìdáre kò tí popular torí iṣẹ́ Olúwa yẹn ṣe téèyàn fẹ́ jẹ no you are doing this iṣẹ́ Olúwa iṣẹ́ ìránṣẹ́ pé nítorí tó fẹ́ jẹ àti tó fẹ́ jẹ inú ayé náà ló ti máa jẹ ṣùgbọ́n ò ní ríbi dé sí lọ́rùn ṣé ẹ̀dẹ̀ rí iṣẹ́ ẹni tí èèfọ̀ òun ni ó ṣe eré o kò ní sọ̀rọ̀ ó kù díẹ̀ káàtó kò ní lọ ṣùgbọ́n ọjọ́ tó bá máa yọ síyàn ní téèyàn lérò ló fi máa béèrè òun ló ṣe jẹ́ ẹ̀dùn ọkàn fún mi ìjì ti jà mí nínú ìpè a ti rí ọdún kan tí aláboyún àtọmọ ó bí ọmọ yẹn o ṣùgbọ́n nítorí àwọn ìwà owó ọkọ ọmọbìnrin yẹn ní ọdún yẹn ọmọ yẹn pàdánù ẹ̀mí ẹ̀ àtọmọ tó bí oríṣiríṣi nǹkan ni mo ti rí nínú iṣẹ́ ìránṣẹ́ tí mi ò lè ṣàlàyé tán ó lè ṣe jẹ́ nǹkan tó dùn mí èmi tí mo ń jìjàgbara fọmọ ni ọmọ ọlọ́mọ kí ló lè ṣẹlẹ̀ irú ìjì wo ló lè fẹ́ jà mí táwa dàbí pé ibi ọmọ ló ti fẹ́ bẹ̀rẹ̀ Ọlọ́run kò fún mi lóyún Samuela nínú ọdún tí mo sọ̀rọ̀ wípé Olúwa tó bá fẹ́ fún mi lọ́mọ kó fún mi tó bá ní fún mi lọ́mọ ọdọmọ ẹ̀ mú ọdún yẹn ni mo lóyún body check up la fẹ́ lọ ṣe o lẹ́yìn tá a parí program tán tó ra máa ń ṣe program lọ́dọọdún 41 days tí mo dẹ̀ máa ń gba 9 days marathon láti fi end the program yẹn gbogbo 9 days marathon tọdún yẹn mi ò gba 9 days 7 days ni mo wá fi gbà nítorí bí àgọ́ ara mi ṣe rí àṣé gbogbo àwẹ̀ tí mò ń gbà oyún ti wà nù òun ò mọ nǹkan kan gbogbo 7 days yẹn àṣé oyún wà lára mi èmi ò mọ̀ mi ò ní symptoms mi mọ̀ bọ́yìn mi mọ̀ kò sí nǹkan kan tó wá test la lọ ṣe pé kán ṣe body check up kí n lè lo oògùn torí mi ò rórun sùn ibẹ̀ ni wọ́n ti confam pé mo ti lóyún 7 weeks 7 days ibẹ̀ lẹ̀rù Ọlọ́run ti bà mí 7 weeks 7 days. ẹ fi 7 days orí ẹ̀ gbàwẹ̀. ok oyún mo ń sọ fún wọn tó ṣe blood test ní nígbà pé ṣe mistake nígbà tán gbéwèé dé tán kọ positive sí
oyún nígbà pé òwà òkè gbé ó gbé ìwé ẹ̀ sàn jáde kí mo fẹ́ fi ó ní màámi òótọ́ ni ní oyún but kan wà lórí oyún yẹn nígbà tí mi ò gbàgbọ́ lẹ́yìn tí blood test ti gbé mo ní kó nìṣó ní scan pé ká lọ ṣe scan ìgbà tá a ṣe scan sọ fún mi pé mo lóyún ṣùgbọ́n wọn ò rí nǹkan kan nínú wúńbù mi. ṣebí scan máa ń rí nǹkan ni. mo ní àwọn ìwé scan yẹn lọ́wọ́ bọ̀ kò sí lọ́wọ́ mi báyìí. How I wish I can just bring it. Wọ́n ní nǹkan wà ń bẹ̀ sẹ́ǹdẹ̀ wọ́n ní nǹkan wà ń bẹ̀ but kò farahàn wọn ò rí ẹ mọ̀ bí kí nǹkan blurry. mo ṣàdélé mo sọ fún dáàdì wa pé nǹkan báyìí máa lọ ló ṣẹlẹ̀ dáàdì ni kò tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀ jẹ́ n sọ̀rọ̀ délẹ̀ mo kàn rí pé wọ́n disappear nígbà bàbá máa rí oko yúgọ́ọ̀tì dé súyà oríṣiríṣi nǹkan ó kọra gbogbo ẹ̀ left ara bàbá wọ́n ní wọn ò rí nǹkan kan pé mo lóyún ni tiẹ̀ ní sùúrù tí wọ́n lọ́sàn yẹn o tọ́lọ́hún tóun mọ̀ ni pé ò ti lóyún ó dẹ̀ máa farahàn nǹkan wà ń bẹ̀ tọ̀ ìwọ tó gbàgbọ́ kankan ẹ̀ wo dẹ̀ pé rẹ níránṣẹ́ ọlọ́run yẹ̀sà dẹ̀ bá sọ fún mi. oyún ọjọ́ yẹn di Samuela lóòótọ́ ọlọ́run dẹ̀ fún mi lọ́mọ yẹn ọmọ tó dára tèmi náà ń gbọ́mọ dání láyé mi pọ́mọ ń mọ ọmú láyà mi that's the first time. ní ọdún wo ni. mo bí Samuela ní ọjọ́ 16 April 16 April 14 ni birthday tèmi April 16 ni mo bí ìdí tí mo lè fi bí ní ọdún yẹn ni pé ní ọdún yìí bẹ́ẹ̀ ni ọdún yẹn ni pé movement ẹ ti stop ṣe mọ̀ ó ní bí ọmọbìnrin ṣe máa ń fi òpó ọmọ ìgbà tí mo wá rí i pé kò move mo ní láti pe ọkọ mi dájú mo máa rí nǹkan báyìí torí a gbé oyún rẹ̀ kúrò láyìíká láti lè ṣààbò lórí ẹ̀ gẹ́gẹ́ bí ìdarí ẹ̀mí mímọ́ so then we go to the theatre straight. Pediatrician kìíní wa doctor wa ń gbà yẹn kò tiẹ̀ wo anything. No. We cannot lose this precious baby. Mi ṣe bí Samuela nìyẹn. Ní how many weeks or how many months? Àmúbí ní 40 weeks gẹ́rẹ́gẹ́. 40 weeks ó ti dàgbà. Ó ti dọmọ. Níbi. Látọ̀ ń gbé nǹkan ṣáà ńlájú díẹ̀ jẹ́ mo mọ̀ pé mò ń gbóhùn ọmọ mi lọ́wọ́ pé sí ẹ̀sìn yẹn wow èmi náà lọ́mọ láyé mi wọ́n wá pe bàbá mi torí mo ní ìyá bí aláìní. I don't want to go deep, it's bitter. Yeah. I don't want to. Kò ṣeé sọ lórí afẹ́fẹ́ kó má dàbí pé ọmọ kórìíra òbí ẹ̀ bọ̀ mo ní bàbá nílé tí wọ́n yọ̀ fún bàbá mi inú ẹ̀ dùn ó bú sẹ́kún pé ṣípò ń lè rọmọ láyé mi I am happy to. The stormy sea is smudged and Samuela lives. I know she will live forever. Mi ni mo sáré ọmọ mi. It's just that the encounter tó sudden tí mo kàn déédéé rí nípa èyí ó ń jẹ́ ìyàlẹ́nu fún mi. Torí mi ever rò pé mo lè dààmú lórí ẹ̀ torí ọmọ Olúwa ni. Mo gbàgbọ́ pé Ọlọ́run kì í fúnyàn lọ́mọ kó gbà padà. Kì í ṣọmọ tí mo lọ yá lọ́wọ́ igi àbí mo lọ tọrọ ẹ̀ lọ́wọ́ ọ̀pẹ. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún mi. Torí ó sọ fún mi lọ́dún tí mo lóyún ẹ̀
pé èso ìpè mi máa pọ́n, pé kò ní kan lẹ́nu mi mọ́. Mo dẹ̀ gbàgbọ́. Kì í ṣe ta ìgbàgbọ́, ṣùgbọ́n nígbà míì tí ẹni Ọlọ́run tó bá jẹ́ olóòótọ́ lóòótọ́, tí ń ṣàwọn tí wọ́n yí nǹkan mọ́ nǹkan, tí wọ́n dúró, ìjì tó máa ń jà wọ́n tún máa ń le. Ṣùgbọ́n mo ní ìdánilójú kan pé ìjì ò lè jà títí náà kó dominú àgbọn ni, kò dẹ̀ lè gbé mi mì. So a kò detect pé ọmọ yẹn ní jaundice. Okay. Ní bí how many weeks nìyẹn? For bí 2 weeks. Okay. Ṣé ti gbé kúrò lọ hospital gbà yẹn? Ká tó gbé kúrò lọ hospital kò sí nǹkan kan tó ṣe. She's fine. Everything is normal. But after a month, a wà ní Àkúrẹ́. Tá gbé kúrò l'Ékòó lọ sí Àkúrẹ́. Mo kàn lọ, mi mọ bí tá kàn dé. Ẹ̀yìn mi ni mo pọ́n sí. Mo ṣe notice, mo ṣe gbé délé padà, wá notice wípé ojú ẹ̀ pọ́n. Ilé tójú ọmọ ẹ̀ yellow báyìí. I need to call my husband immediately. Papa, come and see. Lẹ́sẹ̀kẹsẹ̀. Mo Google láti mọ hospital tó wà láyìíká because we are not used to hospital. À ń ṣèyàn kan tó máa ń relé ìwòsàn bẹ́ẹ̀ yẹn. Tó ra gbàgbọ́ nínú àdúrà. Tẹ́ni tí bá ti ṣe, mi bá ti lo paracetamol. Gbà mí gan, bá ti mú mi. Mo kàn ka Sáàmù sí Olúwa, wò mí sàn, èmi ó sì sàn. Mo ti wà okay ní tèmi. Tí bá ti sùn dáadáa, tí mo ráyè sùn, I'm fine. Báyé gbé lọ sí hospital yẹn lọ́dún yẹn ní oṣù yẹn. Wọ́n á sọ fún wa pé wọ́n máa pe pediatrician pé kó wá wò. All right. Wọ́n dẹ̀ wá wò lóòótọ́. Wọ́n wo stool ẹ̀. Wọ́n béèrè báwo ni colour ẹ̀, wọ́n ṣe everything. A sọ colour irú ìgbẹ́ tó máa ń yà. Wọ́n ní that is part of jaundice. Okay. What is the next step? Wọ́n á ní a máa lọ ṣe test, a máa ṣe scan. A dẹ̀ ṣe méjèèjì. A fẹ́ lè ṣe test yẹn tó ẹ̀mẹ́ta. Scan yẹn náà fẹ́ pé ẹ̀mẹ́rin. From one diagnose center to another. A fẹ́ wà sure if she is fine. Ibẹ̀ ni test gbé jáde fún wa pé bilirubin yẹn high. Èmi ò kúkú mọ̀ kankan nípa iṣẹ́ ìṣègùn. Wọ́n ṣàṣọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ pé ẹ̀jẹ̀ kíní kan ẹ̀jẹ̀ rẹ̀ pé ó high. Wọ́n ṣàpè kíní yẹn ní bilirubin. Èmi ò mọ̀ nǹkan kan. Gbàtán dẹ̀ sọ bẹ́ẹ̀, okay, what's the next step? Wọ́n á ní ká lọ ṣe scan yẹn. Ibẹ̀ lọ́ ti fún wa ní scan. Wọ́n wá ní wọn ò rí gallbladder. Ibi tá ti ń wọ inú kíní yẹn díẹ̀díẹ̀. Gallbladder. Gbọ́ gbogbo kíní rí. Mi mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. What's going on? Ibẹ̀ lọ́ ti sọ fún wa wípé bile tó máa ń gbé oúnjẹ nínú ikùn yẹn kò ṣiṣẹ́. Pé oúnjẹ tó ń jẹ pé ń jẹ́ ló ń yàgbẹ́. Èmi náà dẹ̀ ló ṣe pé tó bá ti jẹun á yàgbẹ́. Tó bá ti jẹun á yàgbẹ́. Èmi rò pé kò sí nǹkan tó ṣe nígbà tó ń jẹun tó ń yàgbẹ́. Tíyàn bá ti ń jẹun tó ń yàgbẹ́, kò sí big deal nínú ẹ̀. Èmi mọ̀ pé something is wrong. Mi ń dáwọ́ dúró, stop. We still keep on. We want to know what's going on. What's the next step? Bẹ́ẹ̀ tí wọ́n sọ fún wa pé a máa need láti rí pediatrician surgeon. Ìbẹ̀rẹ̀ ẹ̀rù ti bà mí. Ọmọ oṣù mélòó? Pediatrician surgeon. Bí n bá gbóyìnbó láyé mi, surgeon yẹn bíi surgery ló ń lead sí. Gbogbo system mi ti dàrú. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Mo pe mọ́mì ìdálọ́dún mi kan ní ìlú Àkúrẹ́. Wọ́n sọ fún mi nípa pediatrician àwọn tí wọ́n lò fún ọmọ wọn. A wá gbé ọmọ yẹn lọ síbẹ̀. Wọ́n bá wa wò lóòótọ́ níwájú Ọlọ́run àtèèyàn. Wọ́n wo everything. Scan yẹn a ṣe tó ẹ̀mẹ́ta. Blood test yẹn náà a ṣe. But wọ́n sọ fún wa pé kò sí nǹkan kan tó ṣe. Pé she is fine.
nígbà tó wá fine a kò ní ká lọ ṣe NIN mi àti ìgbà tán ti sọ fún wa pé ó fine l'Ákúrẹ́ àwa padà sékòó ní tiwa ó dẹ̀ jẹ́ ọmọ tí mi ò kí ń gbé jáde ká sọ pé mo máa ń gbé jáde often màá notice ojú ẹ̀ pé ó sì yellow or something mi kì í gbé jáde tó bá yàtọ̀ sí pa fẹ́ ṣe program tí mo bá ti pọ̀n sẹ́yìn mo ti gba microphone tí bá ti parí iṣẹ́ tó bá ti ń ké ọ̀kọ́ tó ké màá ti mọ time tí máa fún ní ọyàn máa gbé wọlé ń tèmi that's ó dé ń sùn dáadáa ó wà òkè ó ń bá wa ṣeré she's the type that is very active you know kì í ṣe èèyàn kan tó ń ké ọmọ tó very calm sensitive in everything I don't know how to explain much but that baby is a special child I don't know àwọn nǹkan kan wà nípa ẹ̀ tó jẹ́ pé ó máa ń strange sí èmi gan gbà mí ló bá sùn báyìí bí àgbàlagbà ń gbé máa gbọ́ ni tó bá rẹ́rìn-ín gbà mú pé ìwọ ọmọ ìbú yẹ́rìn bí ọmọ àgbàlagbà everything concerning that baby is just special gbà tí mo wá rí irú ìṣẹ̀lẹ̀ yìí a kò ní ká lọ ṣe NIN náà ni a ti padà sí kó rẹ̀ di bá ṣe ní ká lọ ṣe ibi tí mo pọ̀n sí lẹ́yìn mi ẹni tó wá bọ́ aṣẹ́ náà ló tún wá sọ fún mi pé mú mi ẹ̀ wojú ọmọ yín ni ṣé èrè kójú ọmọ yẹn yẹ́lò ni yẹ́lò bí wàá mú iye sọ̀kalẹ̀ mú wò lóòótọ́ ó ti yẹ́lò gan-an yẹ́lò kẹ̀ that very day ni mo gbéra hospital ya bá ṣe gbé dé hospital that same scan tọ́ra ní ká ṣe l'Ákúrẹ́ àti same liver function test yẹn òun náà ló tún ní ká lọ ṣe bẹ̀rẹ̀ láti detect pé ó ti ní biliary atresia it means oúnjẹ kò digest òróǹro kò ṣiṣẹ́ wọ́n ṣàṣọ gbogbo ẹ̀ what is the next step wọ́n la máa ṣe surgery from FMC Abẹ́òkúta to OSUT wọ́n dẹ̀ ṣe surgery yẹn ó lò 9 hours nínú tíátà. Bẹ́ẹ̀ni. How many months ló wà ń gbà yẹn? It's 5 months. 5 months. 5 months plus. Plus. In fact, mo ti rò ó pin yóò máa gbọ́ ọmọ ẹ̀ jáde fún mi láàyè báyìí. Ọlọ́run dẹ̀ ran àwọn dókítà yẹn lọ́wọ́ wọ́n gbé jáde láàyè. Ọlọ́run gba àkóso wọ́n ṣe ṣùgbọ́n kan tó ṣe wọ́n pe èmi àti ọkọ mi pé ká wá sign consent. Wọ́n wá ṣàlàyé méjì fún wa pé ká wo nǹkan tí àwọn fẹ́ lọ ṣe yìí o pé ọ̀nà méjì ló bá wá pé ìsídà àwọn ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí liver rẹ̀ táwọn bá débẹ̀ àló àbí òǹgbà tó ń débẹ̀ wọ́n ní liver ti ní hole ẹ mọ̀ bí kíkan ti ẹ̀dọ̀ tó ti bí kẹ́dọ̀ ti máa kó ti máa shrink kó ti máa bàjẹ́ ó ní hole torí gbogbo àwòrán rẹ̀ ló fi hàn wá nígbà tí wọ́n gbé jáde tán ṣe wọ́n fi picture yẹn hàn wá wọ́n wá fi bí liver ṣe yẹ kó rí nínú wọ́n ṣàfihàn ẹ̀ fún wa náà pé bó ṣe yẹ kí liver rẹ̀ rí nù pé ṣùgbọ́n bó ṣe rí nù pé wọ́n kàn dọ́gbọ́n sí báìlì yẹn ni pé kò lè last. So màtúndé sọ fún wa bẹ́ẹ̀ wọ́n sọ gbogbo kìíní yẹn wọ́n á ní option kejì ni pé a máa ṣe liver transplant fún pé kò dẹ́yìn ìṣòwò kékeré with faith kódà ṣá lè lose ọmọ ẹ anything just let's do it bí dáàdi wa ṣe tọwọ́ bọ̀ wí nìyẹn máa yẹ gbé wọ tíátà gbàdán gbé jáde ó respond but kò wá òkè òun ló gbé sí òun ló fi jẹ́ ká gbé sínú ICU. Mo ń wo mo ń sunkún ṣọmọ mi lélẹ̀ ọmọ tó máa ń bá mi ṣeré tó máa ń rẹ́rìn sí mi
mo wá rántí bí ayé ṣe ń kí mi kú oríire nígbà tí mo bí. Wọ́n mi ṣì lò bímọ, wọ́n mi ṣì lò bímọ, wọ́n mi ṣì lò bímọ. Tán polongo ẹ̀ káàkiri. Ṣé ayé tó ti kí mi kú oríire tó gbọ́dọ̀ kí mi kú ọ̀fọ̀? It was so painful, I don't know how to explain. Mo ti sunkún ojú mi ti fẹ́ jábọ́. Dókítà yẹn wá sọ fún wa nígbà tán ń parí iṣẹ́ yẹn tán gbé wá sí ICU, wọ́n tún pè wá again. Ṣé a rántí pé àwọn ti sọ fún wa pé a ní much time o, a ní ju oṣù 3 lọ láti gbégbésẹ̀ láti pààrọ̀ liver ọmọ yìí. Ìyá gbọ́dọ̀ ṣe liver transplant. Mo wá béèrè, ẹ jọ̀ọ́, níbo náà ti ń ṣe bí náà ti máa ṣe ni? Wọ́n ní rárá o, wọ́n ń ṣe ní Nàìjíríà, wọ́n máa gbé lọ sí India ni. The last one táwọn ṣe bí ọmọ yẹn ṣe rí náà nìyẹn. Wọ́n dẹ̀ gbé ọmọ yẹn lọ pé she's living fine now. Wọ́n bá ti lè change ẹ̀ pé everything máa padà bọ̀ síbò. Wọ́n á sọ fún wa pé ẹnìkan nínú àwa méjèèjì máa fún. A máa fún ní liver wa. Wọ́n ní torí ọ̀gá ẹ̀yọ̀ kan tó máa ń wù lára ẹ̀dá láyé òun ní liver. Wọ́n gbọ́ pé kán gé lára ẹ̀ gan ó máa wù padà. Then nǹkan abalẹ̀ okay, no problem. Pé tó bá ti jẹ́ ọ̀gá ẹ̀yọ̀ kan tó máa ń wù padà nìyẹn. We are ready to give her any size tẹ́ bá fẹ́ gé. Ẹ ṣe àfún. Wọ́n sọ fún wa pé ká lọ máa wọ owó pé kò ń ṣọ̀rọ̀ owó kékeré kó máa ná wa tó 35 million. Ibẹ̀ ni nǹkan ti ṣe mí. Mi ì léèyàn gangan, wọ́n máa bàtà lè rìn mí. I don't want to go into the mi ò fẹ́ lọ deep sí inú ilé tí mo ti jáde torí ayélujára òun bá tí mo sọ yìí. Ẹni tó bá ti ní àlàkọjá ẹbí àbí ilé tó ti jáde tó bá ti rí á mọ̀ pé nígbà míì àwọn ilé kan wà kò yẹ kéèyàn yà síbẹ̀ rárá. Since then inú màmá kan wò ni her stomach started swelling up. Wọ́n láti pàṣẹ nǹkan tó máa fi máa drain omi sí lára àti tó fi máa tọ̀ àti tá bá fún ní oúnjẹ tó bá fẹ́ gùfẹ̀ àbẹ́nítì tó máa bá imú ẹ̀ jáde. Wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ ìtàn fi símú ẹ̀yẹn kúrò, wọ́n wá fi méjì tó kù tí wọ́n fi ń fa omi jáde àti kíní lára. And I believe Samuela will not die. Torí ọmọ ugbó mi ni. Nǹkan ẹ̀yọ̀kan ló kàn wá sí mi lọ́kàn. Yes, I need help. But I need prayers too. Torí mo mọ̀ pé kò sí nǹkan tàdúrà ò lè ṣe. Mo mọ̀ pé ọmọ yẹn ò ní kú o. Torí mo máa padà gbé wá sórí show yìí. I want to come and say thank you. Mi ń ṣiṣẹ́ kó 35 million, bó ni mo ti fẹ́ rí? Bó ni mo ti fẹ́ rí? Báwo mo ṣe fẹ́ rí ìnáko? Ṣùgbọ́n ọmọ ọpọlọ wà. Ìgbà tí mo retí ọmọ yìí mi ò ṣe ẹlẹ́dàá mi rí. Mi fi nǹkan mi kú iṣẹ́ Olúwa. Ọlọ́run ni ẹlẹ́rìí ayé àti ọ̀run fún mi. Tí wọ́n bá ń sọ̀rọ̀ ìdá mẹ́wàá nínú iṣẹ́ ìránṣẹ́ tiwa o. Orí ayélujára ni mo wà yìí, kò sí ẹ̀dá kan tó lè nàka sí èmi tàbí ọkọ mi pé wọ́n fi ipá gba ìdá mẹ́wàá lọ́wọ́ wa. A kì í pìrìṣì ẹ̀ rárá. Ẹni tó bá fẹ́ san kó san. Ọlọ́dẹ jẹ́ aláṣìírí bíbò fún iṣẹ́ ìránṣẹ́ yìí. Ojú táyé dẹ̀ fi ń wò mí mi ò tó bẹ́ẹ̀. Wọ́n rò pé mo lówó lọ́wọ́ ni mi ní nǹkan kan. Wọ́n kàn ń bọ̀ wá ni. Wọ́n jẹ́ àṣírí bíbò fún wa.
ìrànlọ́wọ́ Ọlọ́run ni mo fẹ́ àti ti ènìyàn because I know mo ti bò mọ́ra pé ní ìwọ̀n first surgery tá a kọ́kọ́ ṣe owó ti lọ owó ti lọ mo pé ta ni mo fẹ́ lọ bá ta ló mọ̀ mí ta ló fẹ́ rí mi èmi kàn ṣe tọ́lọ́rọ̀ mi ṣùgbọ́n kọ́lọ́run kó ṣàánú mi o ẹ bá mi gbàdúrà kí kankan wá ṣọmọ yìí torí nǹkan mi ò fẹ́ sọ̀rọ̀ mi nǹkan kò gbọ́dọ̀ ṣe Samuela torí òní ìdùnnú àkọ́kọ́ tí mo rí nínú ìgbéyàwó láyé mi ọkọ mi jẹ́ ìdùnnú mi lóòótọ́ ó ń dùn mí nínú kì í fẹ́ kí n ronú ṣùgbọ́n ọmọ ó ṣe pàtàkì mo ò léèyàn ṣùgbọ́n mo mọ̀ pé mo lọ́lọ́run dẹ̀ mọ̀ Olúwa máa dìde fún mi and I know the Lord is going to use you for me ẹ ràn mí lọ́wọ́ mo fẹ́ ìrànlọ́wọ́ gbogbo èèyàn lórí Samuela I don't know if I can go on my nails please help me fífẹ́ kọ̀mọ̀ mi kú fífẹ́ kí Samuela kú liver transplant ọmọ oṣù 6 ọjọ́ tí Samuela pé 6 months lórí bẹ́ẹ̀dì mo kọ́ ọmọ mi ni pé my plan for you is to call a photographer and come to snap you in this 6 months because ọmọ tá a gbójú ẹ̀ síta rárá ni gbogbo ìdarí ẹ̀mí mímọ́ lórí ọmọ yẹn ni mo tẹ̀lé mi ò ṣe ń tọ́lọ́hun ò fẹ́ ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí jí yìí gbé mi mì ẹ ṣàánú mi ẹ ṣàánú mi mo ti sunkún ojú mi ti dá I'm dying inside please help me ẹ ràn mí lọ́wọ́ ẹ jọ̀ọ́ ọkùnrin obìnrin ọmọdé àti àgbà Samuela is my first child at this old age please help me I don't know what to say ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ọmọ Nàìjíríà wà dìde fún ìrànlọ́wọ́ mi torí ọmọ àgbáyé lọmọ yìí kì í ṣe ọmọ tèmi nìkan ọmọ àgbáyé ni help me help me. Ọmọ tó jẹ́ pé ìyá mi ò kí mi pé ewu ọmọ dòní lórí ọmọ mi. Ó yẹ kó kú mọ́ mi lọ́wọ́. Nǹkan bá ti ṣe Samuela ó ti ṣe mí náà nìyẹn kò sí nǹkan tí mò ń dúró ṣe láyé mọ́. Kò sí nǹkan tí mò ń dúró ṣe mọ́. Kò sí nǹkan tí mò ń dúró ṣe láyé mọ́. Samuela, you must leave. You must leave. No matter what, please, my baby. You have to arrive for me, for the nation. Orílẹ̀-èdè lolúwa pè ọ́ fún mi. Orílẹ̀-èdè lolúwa sọ pé ó jẹ́. O gbọ́dọ̀ jẹ́ orílẹ̀-èdè yẹn. Ògo àgbáyé lọ́lọ́run pè ẹ́ fún mi. Ògo ńlá lọ́lọ́run pè ẹ́ fún mi. Olúwa sọ fún mi. Báwọn tó máa tara ẹ̀ dìde pọ̀. Olúwa sọ fún mi pé nípasẹ̀ àwọn tí ò lóyún rí láyé máa lóyún. Ó dẹ̀ bẹ̀rẹ̀ lóòótọ́. Ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Oṣù 3 nígbà tó póṣù 3 àwọn 7 ló lóyún nínú iṣẹ́ ìránṣẹ́ wa 7 wọ́n kàn wá mọ́mì mo ti lóyún mọ́mì mo ti lóyún mọ́mì mo ti lóyún ìtọ́nà fẹ́ fi ẹ́ ṣe ó pọ̀ you have to leave please. Ẹ pẹ̀lẹ́ ma.
Ọlọ́run ní fọmọ pa yín lẹ́kùn. Àmín o, àmín. Ọlọ́run ní fọmọ dààmú yín. Àmín. Hospital wo ni Samuela wà báyìí? Osut ní Ṣàgámù. Ló wà báyìí. Bẹ́ẹ̀. How long ló ti wà lọ́spítù? Àti lóṣù kan bẹ́ẹ̀ báyìí. Tí ó bá ti pé 3 days more báyìí, a month and 3 days. Ìgbà tó ń sọ fún yín pé kò gbọdọ̀ ju oṣù mẹ́ta lọ, bí ọ̀sẹ̀ mélòó lẹ ti lò nínú ẹ̀ báyìí? Wọ́n ṣe sọ fún wa ọ̀sẹ̀ yìí náà ni. Wọ́n sọ fún yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ọjọ́ Saturday àbíjọ́ Friday. Ọjọ́ Friday lọ sọ fún wa. Dókítà yẹn kọ̀ dé, òun ló ṣe surgery yẹn. Wọ́n ní what are you waiting for? You this parent. Ṣé ti kó jọ, ṣé ti kó mú òwe? Jẹ́ wọ́n máa ń jówó lẹ̀lẹ̀ ni. Ṣé ó wá jówó kékeré ni? Láti fẹ́ rí. That's why I have to. Mo kọ message jáde. Please, I need help. Kí ni mò ń bo ara mi sí? Kí lè rèé pé mo jẹ́ abiyamọ tí mo bá hide? What am I hiding? I need this baby's life. I need her to live. She have to live no matter what. Ó dé stage kan ní last week yẹn. Mo sọ fún dáadé mi, okay, Ọlọ́run ti kọ́lé fún wa. Jẹ́ ká ta lé wa. Yes, jẹ́ ká ta. Ìbílẹ̀ ẹyọ kan yẹn. À ń ṣèrànṣẹ́ Ọlọ́run tó ń kó property jọ. Tó bá jẹ́ pé iṣẹ́ Olúwa, ó jẹ́ nǹkan téèyàn fi ń kó property, báwọn kan ṣe ń kó jọ bẹ́ẹ̀. Wọ́n bá kó tán bò lọ́n fẹ́ kó ìtókù sí. Fi iṣẹ́ Olúwa kó ohunkóhun jọ. A máa ń ṣiṣẹ́. Oh God, workaholic ni ọkọ mi. That man can work. That man can work. Ó lè ṣe léṣe. Torí kò fẹ́ kí kankan kó ṣe wá. Despite pé Olúwa rán wa níṣẹ́. Ó sì máa ń tu dáàdi pé òun lè yànda iṣẹ́ ọwọ́ òun sẹ́ẹ̀. No. There is nothing I can do. But I know God will never give someone something and take it back. No, He cannot take my Samuel. Never. God is not evil. No, He is not evil. No. Kò lè fún yàn ní nǹkan kó wá gbà padà láíláí. No, He can't take my Samuel. Never. He will not take my Samuel. Samuel, you will live. Yes, you will fulfill destiny. You will fulfill destiny. You will fulfill destiny. You will fulfill destiny. I have plans for you, Okomi. You have to live. No matter what, you have to fight. Samuel, I know you can hear me. Yes, I know you can hear my voice. Kì í ṣọmọ ṣá, áńgẹ́lì Olúwa ni ẹ́. Then you have to fight. No matter what, you have to live. Yes, you just have to live. You have to live. You have to live. You have to live. Yes. Ma. You have to live. Ibo ni wọ́n sọ pé ẹ máa gbé lọ tán tí máa ṣe liver transplant fún? Ó yà wá gbé lọ sí India. But I ní idea àkọ́kọ́. Wọ́n sọ fún wa pé India ni wọ́n ti ṣe irúkọ rẹ̀. Wọ́n ti gbé ẹnìkan lọ bẹ̀rẹ̀ pé ọmọ ẹ̀dẹ̀ wà òkè. Báwọn parents yẹn gbélé. Pé wọ́n fún wọn ní contact. So, àwọn tí fún àwa. But wọ́n ti refer yín sí Indian hospital báyìí. Wọ́n ti refer wa. Okay, kí ló ní kẹ́ ṣe báyìí? Kí lẹ fẹ́ gangan báyìí? I need support of money. Yes. A fẹ́ owó tó bá wà. Wá fún wa ní referral. Wọ́n á discharge ọmọ yẹn. Mama is on life support. That's why I cannot bring her out. I can't bring her here. I will have bring my baby. Yes. She's a glorious child. She's a nation.
Ó wà lórí life support Orí ẹ̀ báyìí. ló wà, yeah. Ní oṣù. Bẹ́ẹ̀. Kí lẹ wá fẹ́ gangan báyìí? I need support of money. Bẹ́ẹ̀. Wọ́n ti sọ fún wa kó máa stabilize ẹ̀. Yeah, no máa wà okay ká tó travel. Èló lẹ need báyìí? 35 million ló sọ fún wa o. 35 million. Bẹ́ẹ̀. Ló máa cover gbogbo expenses àti gbé lọ. Ìkan tó sọ fún wa nìyẹn. Fún almost 6 months. Bẹ́ẹ̀. Kí lorúkọ yín again ma? Tósìn Òkèdáìró lórúkọ mi. Prophetess Tósìn Òkèdáìró. Ẹ ti marry láti 2008 àbí yẹ̀wò lè pè? Láti 2008. Ẹ wá bímọ ní 2025. Bẹ́ẹ̀. 17 years after. Bẹ́ẹ̀. Lẹ ṣẹ̀ṣẹ̀ bí ọmọ ẹyọ kan. Bẹ́ẹ̀. Ọmọ yẹn ló wà lórí life support báyìí. Bẹ́ẹ̀. 50 years old ẹ̀ nìyí. Bẹ́ẹ̀. Okay, kí n tó sọ̀rọ̀ nínú gbogbo ìlàkọjá gbogbo ìrìn àjò yìí, ẹ̀kọ́ wo lẹ ti kọ́? Kí lẹ dẹ̀ fẹ́ káwọn èèyàn tara yín kọ́? Ẹ má jẹ́ ká fi health issue ṣeré o. Don't joke with your health. Nǹkan tó bá yẹ ká ṣe on time, ẹ jẹ́ ká ṣe. Don't look away pé everything is fine. Àwọn tọ́lọ̀ máa ṣe wà, àwọn èyí tí ò ní ṣe pọ̀. Bẹ́ẹ̀ni. Don't just use your brain to calculate things. Seek advice. Seek advice from people. Don't, tí ìṣẹ̀lẹ̀ bá ń ṣẹlẹ̀, don't close your mouth. Open up. Tell somebody. To tell somebody, please, I need help. Yeah. Ẹni tó bá máa jọ́ta, normal. Possible kò máa gbé ayé kò máa lọ́ta. But please, parent, look to your child. Ẹ wo àwọn ọmọ yín. Mo rí àwọn ọmọ oríṣiríṣi tí wọ́n ṣiṣẹ́ abẹ fún níbẹ̀ yẹn. I was like, kí làwọn ọmọdé yìí sì gbáyé ṣe? Tí wọ́n ti ń go through surgery. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú ayé. But please, má fi wèrè pé Ọlọ́run. Ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ mọ àsìkò tó yẹ kẹ́ yẹ̀ wọ́n wò. Check them on time. Don't think everything is okay. And while you keep quiet, something is not right. Please. Kì í ṣe pé mo ń dákẹ́. Mo ń béèrè. But Ọlọ́run má jẹ́ ká carry wrong people. Ní time tó yẹ kó sọ right thing fún wa. Ọlọ́run kó ṣàánú fún wa. And parent, take care of that child. Be it IVF, surrogate, o bí fún rẹ, wọ́n ṣiṣẹ́ abẹ. Don't take your child as a tissue paper tán lè jù sómi anytime tó máa jábọ́ tẹ̀. Love them. Care for them. Search within. Ẹ má tètè mọ àsìkò tí nǹkan bá ń ṣe wọ́n. Àwọn ọmọ mi lè máa sọ̀rọ̀, wọ́n máa lámùmọ́ra. Check everything about them and know the right time to attend to their case. That's all I have to say to parents. Ẹ tọ́jú àwọn ọmọ yín. Ayé ò ní pọ̀ mọ́ wa lọ́wọ́. Àmín. Ẹ pẹ̀lẹ́ mà. I am trying to speak, but I am pained inside. In as much as I'm trying hard not to make this program, I don't want it to look like all we come here to do is to beg for money, beg for support. I don't want it to be terrifying to people. I don't want it to look like a show that it's all about
bad news, or I'm trying. I'm really trying. And please, if you're out there, if you have sent message and then you didn't get response, please, we can't help everybody. We can't. Please bear with us. You can try elsewhere, because I know some people will come for me after watching this. As I've been sending you message, I've been doing this, I've been doing that. We cannot help people, help everybody rather. I want you to know that we are asking almost same set of people for help all the time. And by the time I come today, by the time I come tomorrow, next tomorrow, there's every tendency that these people might not answer again. I'm trying not to misuse the opportunity that I have. Please bear with me. If you have your family members, you have sent message. I have cases like this. If I'm not exaggerating, more than hundreds. They are in hundreds. And every day, even for me, it's traumatic. If you know what that means, it is. So please bear with me. But Samuela is just a child, a 6-month-old baby. She has waited for 17 years, having that baby at 50, and now she's on life support. I need help. We need help. We have done it before. By the grace of God, we will do it again. By God's grace. I keep saying it. I do not trust in horses. I do not trust in chariots. But I trust in the name of the Lord our God. The Bible says, the blessing of the Lord maketh rich and had no sorrow. Samuela will not come with sorrow. I know the experience is painful. I know it's a hard time for the family, but I need you all to support us. How do we raise 35 million now? Abdulrazak had kidney issue with liver problem and everything. He's still not out of India, but the surgery has been done. And I tell you, we've raised over 80 million, about 90 million naira. The God that did for him, he still needs to pay to balance up so that he could return with his family members. That God that did his will do for Samuela. Amen. I need help. I need help. I need support. We need it like right now to get that baby to India so that they can do the surgery, do the liver transplant. Please help me. Please help us. Please help her. At 50, is she going to start again? There are situations that makes you want to question God. Mm-hmm. Like, God, do you really exist? Mm-hmm. Are you seeing me? Do you not hear prayers? You not answer? But I know that God is a good God and God is faithful. God is faithful. He will do what he will do. But we are trusting God and we are trusting your help. Please help us raise this fund now so that, like she said, and I'm believing too, I'm trusting God that they will bring that baby here to say, thank God. She's alive, she's living, she's fine, she's hale and hearty. Imagine what the husband, the man that waited with his wife, is probably in his 50s, Abi. Yeah. How old is he? He's 52. He's 52. The man that's waited with the wife for 17 years till they had that baby. Such faith, such trust doesn't come by all the time. Please, I need us to support this family. Mommy, please call out the account details. You want them to put money. The account details, 152 7575 176 176 Access Bank Tosin Okedairo. That's our account details. The only thing you're going to do for me is just, as the money is coming in,
please let me know. Let me see. We're always transparent here. Some people come and they won't let you know anything. I don't, excuse me, ma, please. Oh. I don't need a cut. We don't take money from anybody. If you get 50 million, if you get 60 million, if you get 100 million, is your money. Nobody is taking anything from you. But we have to feed them back to let them know that this is how much you have gotten this minute, this is how much you have gotten today. We are transparent about the money. Just show me the account balance so that I can be updating people. That's all we need from you. Please, as much as you're giving money, please give prayers too. God knows everything. Please help us. Please help us. Please help us. Mommy, you have something to say? Yes. As you want to help me, please. Come about for Olori Egungi. Attach Talk to Be to anything you want to do, please. So that I will know it's from. See, some people don't, the account is out there. Do you understand? There is no need. Whatever money that is coming in from now, from the time that this podcast is out, Okay. just let us know. Okay. You know that mostly is coming from this platform. Okay. I don't need it for anything. I don't need it to brag. This is the work of God. Right. He will do it. Amen. I am not, how do I put it? Orí mi ò wú, kò ń wú mi lórí, because it's not me. And one thing I know is if I choose to do it or I choose not to do it, God will do what he will do. I'm not interested in oríyìn, honor, or the praises. No, it's not my thing. Do you understand? It's not for me. It's just for feedback, so people will know that àti rí iye báyìí ló kù, iye báyìí la fẹ́, nǹkan báyìí ló kù tà. That's all we need it for. It's not to show off that is this platform that raised the money. No, it's not about that for us. Do you understand? Yes. So whatever money that is coming from now, before we put it out, if you want to, how much have you been able to raise? We'll be able to raise 4 million 3. 4.3 million. Yeah. Now, we've raised 4.3 million. Is the money in the account? Yes. Yes, so we have it in the account. So by the time this one is out, we know that, okay, OTD 5 million, OTD 10 million, OTD 15 million. Do you understand? All So right. that's all that we need. It's just for accountability's sake. Then. It's not for praises that is through thought. We don't need it. I don't need it for anything, because it's a ministry. It's the work of God. He will do it. Yeah. Do you understand? So let him have his way. Let him do it the way he wants to do it. And I know that him alone will take all the glory, and the Amen. blessing will be ours. Amen. I pray for you, even as you do this, that you will never lack anything good. Amen. The Lord will replenish your pockets. He will bless you. You will never weep over any of your children. No matter how long you live, you will never bury any of your children. You will never see them die before your very eyes. God will give you long life. He will give you peace of mind. He will give you rest on all sides, and he will keep your children. He will keep your grandchildren. He will keep your great-grandchildren. He will make you to live long to see your children surround your table. And me and everyone watching this program, none of us will die young. This is the work of God. I'm just doing as God has sent me to do. And the Bible says that the earth is the Lord and the fullness thereof. There is nobody that owns the earth. It belongs to God. The will of God alone will be done. I'm not doing this for myself. I am not doing for whoever wants to question. You will see Christ. You will see God. I am not doing anything. I am doing the work of God. Face God. The Lord is my strength. God will continue to hold you. Lórúkọ Jésù, nǹkan tá yé ò fi sí mi lọ́wọ́, wọn ò ní béèrè lọ́wọ́ mi o. Nǹkan tí wọn dẹ̀ fi pamọ́ sí lọ́wọ́, wọn ò ní béèrè lọ́wọ́ yín. I have made the Lord, I have run into the rock of ages. I have made the Lord my strength, my strong tower. I have put myself under the covering of the blood.
I am secured. My family, my household is Amen. secured. And for everyone that will be part of this, you are secured in God. I am hidden in Christ and Christ in God. There is no fear whatsoever because I know God is more than able. Don't worry, ma'am. Yes, ma'am. Very soon, you will return with testimony. Amen. I'm trusting God again and again. I Amen. am not trusting in the arm of flesh. Amen. I'm not trusting in anything other than Amen. God. And I know that He has done it before severally, has done it time and time over and over again. He will do this again. Amen. He will perfect it. Amen. Samuela will not die Amen. by His grace. Amen. Samuela will live to declare the glory of God in the land of the Amen. living. Amen. Samuela will be Amen. a testimony Amen. to the world. Amen. She will be a point of Amen. contact Amen. to everyone that is in that situation. They will live. They will survive it. You will not have to weep over her. For everything that the locust, the cankerworm, the caterpillar, the locumm has eaten up, God will restore you in the name of Jesus. He will replenish you. He will give you, He will return to you at the time of life in the name of Jesus. God will restore you and He will compensate you in the name of Jesus. It is well with you, ma. Family, this is where I'll be saying goodbye. I am trusting God. I believe in you. I know God will do it again. I'm joining my faith with us. And I'm seeing that this is done by the grace of God. I'll see you same time next week. Before I go, ma, this is just the token for you to say thank you for coming. It's our practice. Please have it, ma. Thank you, ma. You're welcome. God bless your company. Amen. And then, we also have the gifts for you. Hey. Yes. For you to say thank you, and then you can put it on. And then this is a food pack from Tam Cuisine for you. Thank you, ma. You're welcome. Ọlọ́run á dùn yín nínú. Àmín. Lórúkọ Jésù. Bíbélì sọ wípé nígbà tí Ọlọ́run dá ìkó lọ Síónì padà, àwa dàbí àwọn tí ń lá àlá. Lórúkọ Jésù. It will become an history. Amen. Testimony will come out of it. Àmín. By God's grace. Amen. Do not forget, in whatever thing you're doing, put God first, be determined, and stay focused. I love you, and God bless you. Thanks for watching. Thanks for your support. Thank you, because this is done already. I appreciate you. Have a wonderful day. Bless you. Talk to be, share your experience.